lógún ẹ máa jẹ alẹ́ yìí ó tó ṣe ó méjì gbọ́ ẹgbẹ́ àti alẹ́ yìí máa ní gbogbo ẹ̀yin tẹ́ ti mọ ìpàdé ìbára máa ṣe é yẹn lójú pẹ̀sẹ̀ pẹ̀lú àbí tó wá ṣe é bí ṣe é ọlọ́run tó kọ́ wà títí di òní fún ìgbé rẹ tí yóò tún gbọ́ lálẹ́ yìí ọlọ́run tí yóò tún gbọ́ lálẹ́ yìí tí yóò tún ṣàánú fún ọ bẹ̀sẹ̀ ní ìyẹn máa gbéga fún ọ tó máa ṣe lẹ́yìn fún ọwọ́ agbára tó máa ràn lálẹ́ yìí tó pé yóò náwó ìyanu yóò náwó agbára because God is going to stretch a hand of a mighty hand tonight. He's going to answer our prayer tonight. Begin to appreciate him. Begin to bless his name. Is worthy. No one like it. No one can compare to our God. Ẹ̀ṣẹ̀ tí mi ò fi ní gbóhùn rẹ ẹ̀ṣẹ̀ tó ò fi ní gbóhùn àdúrà lẹ́nu adarí olùfàánú gbà mí àwọn ẹ̀ṣẹ̀ àti kù lójú náà èyí tó lè dènà àdúrà lẹ́nu adarí jì mí fi àánú gbà mí. Gbàdúrà pé kí olùkọ́ sọ̀kalẹ̀ láyé olúwa lálẹ́ sọ̀kalẹ̀ náwó agbára náwó ìyanu ìwọ nìkan la fẹ́ rí àwòfẹ́ rí ènìyàn olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú agbára pẹ̀lú ọwọ́ ìdánidè lálẹ́ olúwa sọ̀kalẹ̀ jẹ́ ká rí ọ. Ẹja máa gbé gíga olúwa ṣe lẹ́yìn pé yóò rìn lọ́gbẹ́ yóò ṣe ohun tí ènìyàn kò lè ṣe yóò náwó jùlọ ní yóò náwó yẹnu yóò náwó ẹgbẹ̀rún yàrá lẹ́yìn tó pé yóò tì wá lẹ́yìn yóò fi àánú bá wa rìn yóò fi àánú bá lò yóò fi àánú ṣe tiwọn náà ṣe pé lálẹ́ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà èyí tí ń ṣe 15 day the 15th day of this 4th season. Begin to appreciate God, begin to bless his name. No one like him, no one can be compared to him. He is our God, Alpha and Omega. In Jesus' name we pray, amen. Aláyí, ó ti afẹ́ gbéyàwó, ó ní agbára gbogbo èèyàn ló nílò rẹ̀. Òun náà ni pé looking unto God, looking unto God. Wíwo Ọlọ́run nìkan ṣoṣo, wíwo Ọlọ́run lókè. Mo rí Mr. Yẹni Adébọ́lá Kẹ́hìndé, God bless you. Favour Yẹni, God bless you. Ọládé Tóyìn, God bless you. Abẹ́lá Tóyìn Wàtí, God bless you. Adéníkẹ́ Ayẹni, God bless you ma. Mrs. Fashake Olóyin, God bless you. Ronke David, God bless you tonight. I can see you joining me tonight. Ayẹni Michael, God bless you tonight. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mi ẹ máa ṣí àbúkà yẹn ó lè ṣí àti group. Ẹ lè ṣí group ní orí Facebook yín. You can share your group and try to click a share and a watch party. And God bless you in the name of Jesus. Aláyí níwọ̀n bá ọkọ̀ ta ní Ọlọ́run máa rìn yóò ṣàgbára. Mo fẹ́ ká sáàmù bí a ṣe ń kà á. Sáàmù tó bá fẹ́ lọ́nà sáàmù 21. Sáàmù tó gbowó ní sáàmù fún ọ̀lọ́wọ́ sáàmù 21. Ọ̀pọ̀lọpọ̀ gan ló tẹ̀lé ká sórí. Ó pèsè sáàmù tí gbogbo èèyàn mọ̀ ni. Ẹ jẹ́ ká ó lè ká mo máa ń láì máa yóò rà ká ní ètò bá wù ọ́. Ní èdè rẹ̀ àti wọ́n fún mi ní ọdún ọdún sọ̀gẹ́ta. Ó yẹ ẹgbẹ́ ọgbẹ́ ojú mi tí ó ti wọ́n ni. Níbo ni ìrànlọ́wọ́ yóò ti wà? Ìrànlọ́wọ́ yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run ayé. Òun yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ. Ẹni tí ń pa ọmọ kì yóò tó gbé. Kíyèsí ẹni tí ń pèsè mọ́ kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ mi. Olúwa ni òjìji rẹ ní ọwọ́ ọ̀tún rẹ. Oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú gbogbo yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé àmín. Ẹnìkan gbọ́ mi ní àkókò tó ní ewu tí gbogbo àgbáyé wà yìí Olúwa yóò pa àwọ̀ àti ilé rẹ mọ́. Bí bẹ́ẹ̀ nínú Psalm 121 yẹn ó ní Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. He said the Lord shall preserve thy going out and thy coming in. I pray for somebody watching me anywhere. The Lord will preserve your going out and your coming in this season in the name of Jesus. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Ò ní kó sínú ewu ò ní wú ọ́, ewu àkókò yóò ní wú ọ́, ìjàmbá kò ní jẹ́ tiẹ̀, wàhálà àti ìdààmú kò ní jẹ́ tiẹ̀, ìwọ àti ọmọ àti aya àti ọkọ ogbó tó ń mí àtòun tí ò mí lórúkọ ti Jésù. Ààbò Elédùmarè yóò dájú lórí wọn ní orúkọ Jésù. Alẹ́ yìí looking unto God. Ó ní èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. He said, I will lift up my eyes unto the hill. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
ìrànlọ́wọ́ yóò ti ọwọ́ lọ́wọ́ tó dá ọ̀run àti ayé. Lálẹ́ yìí a fẹ́ wo Elédùmarè fún ìrànlọ́wọ́, a fẹ́ kó gbogbo ojú wa sókè fún ìrànlọ́wọ́. Olúwa ní kí a wo lálẹ́ yìí, ó ní gbogbo àwọn tí ó wò lálẹ́ yìí, àwọn tí ó wo program yìí, ó ní kí n sọ pé kí wọ́n wo òun lókè, pé òun ò sì ní ti wọ́n lórúkọ ti Jésù. Looking unto God, looking unto God. Ṣùgbọ́n ká tó lọ sínú àdúrà yẹn, mo fẹ́ ká lọ sọ́nà Ọlọ́run, mo fẹ́ ká gbàdúrà. Àwọn àdúrà tó wá fún mi fẹ́ ká gbà, wọ́n gbàdúrà. Gbogbo tó wọ ọ̀rọ̀ nínú ayé, tínú ń bí ẹja kó ya wèrè. Gbogbo ẹni tó ń wo ògo Ọlọ́run ayé mi tínú ń bí. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ni ọ̀tá ń wo ògo Ọlọ́run ayé rẹ̀ tínú ń bí wọn. Gbogbo ẹni tí ń wo ògo Ọlọ́run ayé mi tínú ń bí. Ọlọ́run lẹ́yìn ẹjẹ́ ó ya wèrè, ó yá àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo ẹni tó ń wo ògo Ọlọ́run ayé mi tínú ń bí, ó yá ẹjẹ́ ó ya wèrè. Gbogbo ẹnikẹ́ni ó wò jẹ́ tó ń wo ògo Ọlọ́run ayé mi tínú ń bí lórúkọ ti Jésù, ó yá ẹjẹ́ ó ya wèrè ní orúkọ ti Jésù. Gbogbo ẹnikẹ́ni ó wo ògo Ọlọ́run ayé mi tínú ń bí ní orúkọ ti Jésù, ó yá ẹjẹ́ ó ya wèrè. Masika pondelebo sada. Maika pondelebo sikoria. Gbogbo ẹni tó ń wo ògo Ọlọ́run ayé mi tínú ń bí, aláyìí ó yẹ ya wèrè, ẹ ya wèrè. I can see Sister Noti Alege. God bless you, God bless you for joining tonight. Masika pondelege shitoria. Iraboko santaji na kodia moskataya. Edunika andomosika poria. Gbogbo ẹnikẹ́ni tí ń wo ògo Ọlọ́run ayé mi tínú ń bí, ó yá ẹjẹ́ ó ya wèrè. In Jesus' name we pray, amen. Gbogbo yẹn gbàdúrà yìí, gbogbo ẹ̀mí ìdádúró rẹnu ayé mi jáde pẹ̀lú iná. Ẹ̀mí ìdádúró rẹnu ayé mi lálẹ́ yìí ó yá jáde pẹ̀lú iná. Every power that stop good thing from functioning in my life, go out by fire. Every power that have stopped good thing from manifesting in my life, go out by fire. Every spirit that stop good thing from manifesting in my life, go out by fire tonight. Gbogbo ẹ̀mí ìdádúró oore inú ayé mi lálẹ́ yìí, ó yá jáde pẹ̀lú iná, ó yá àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo ẹ̀mí ìdádúró oore inú ayé mi lálẹ́ yìí, jáde pẹ̀lú iná ní orúkọ ti Jésù, jáde pẹ̀lú iná. Gbogbo ẹ̀mí tí ń dá oore dúró, ẹ̀mí tó dá oore dúró, ẹ̀mí tí ò jẹ́ kí oore bẹ̀rẹ̀ inú ayé mi, ẹ̀mí tó jẹ́ kí n ṣe rere mọ́ lórúkọ ti Jésù. Ẹ̀mí tó dá nǹkan rere dúró nínú ayé mi, wọn ò jẹ́ kọ́lé, wọn ò jẹ́ tẹ̀síwájú nínú rere mọ́. Irú ẹ̀mí bẹ́ẹ̀ lálẹ́ yìí nínú ayé rẹ̀ yá kó jáde pẹ̀lú iná. Gbogbo ẹ̀mí tó dá oore dúró nínú ayé mi lórúkọ ti Jésù, jáde pẹ̀lú iná, jáde pẹ̀lú iná. That every power that is stopping good thing in my life, I command to go out by fire. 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 Eteke mosinkayi mositoria. Ruika ponde legresike yinda arumo sikaria. Inda mote yekinda morubika konya ndiani etumasa. Etonia makwade boswade kanto yamaska. In Jesus' name we pray, amen. Gbogbo ènìyàn gbàdúrà yìí. Gbogbo ènìyàn tó ń wò mí ní gbogbo ìdàdé gbogbo àgbáyé ẹ gbàdúrà yìí. Gbogbo ẹ̀mí afi ara sínú kú tó ń bá ògo ayé mi jà ìjàkadì, ó yá kú lálẹ́ yìí. Gbogbo ẹ̀mí afi ara sínú kú tó ń bá ògo ayé mi jà ìjàkadì, ó yá kú lálẹ́ yìí. Every power, every spirit of having good thing in mind and not be able to do it, that is wrestling with my glory, die tonight. Every spirit, every power that is making me to have a good dream in my heart, in my mind, but unable to carry it out. Every spirit stopping good thing from being carried out in my life, die tonight. Gbogbo ẹ̀mí afi ara sínú kú tó ń bá ògo ayé mi jà ìjàkadì lálẹ́ yìí, ó yẹ kú bẹ́ẹ̀ sọ́dọ̀ àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo ẹ̀mí afi ara sínú kú, gbogbo ẹ̀mí afi ara sínú kú tó ń bá ògo ayé mi jà ìjàkadì, tó ń bá ìrìn àjò ayé mi jà ìjàkadì, ó yẹ kú lẹ́yìn. Ẹ̀mí afi ara sínú kú tó ń bá ògo ayé mi jà ìjàkadì lálẹ́ yìí, ó yẹ kú bẹ́ẹ̀, ẹ kú bẹ́ẹ̀, ẹ
Ekube kabonda leti kapa. Every spirit that is making me to have a good thought, a good dream, but unable to bring it out, unable to bring it out to a manifestation. Let such spirit die tonight. I command such spirit to die tonight. Gbogbo ẹ̀mí afi ara sínú kú tó ń bá ògo ayé mi jàjàkadì. Ó yá ẹ kú lẹ́yìn ní orúkọ ti Jésù. Ẹ kú lẹ́yìn. Makori masiga boko shitoria. Gaboku sinda lege mosikoria basikatu maska. Ẹ̀mí afarasínú kú lálẹ́ ó yá kú wá lórí ayé mi. In Jesus' name we pray. Amen. God bless you. I can see Kemi Abimbola Motoyibo. We need to. And I want to pray for you. Don't go yet. I can see Ayani Tony Ajoke. God bless you, my sister. I can see Madojutola Aminat. Oloyemisi. God bless you. Don't go yet. Madojutola, don't go yet. I have a message for you. I have a word for you. Shout me on my messenger. God bless you. God bless you. I have a word for you. Gbogbo yẹn pariwo. Ẹ jẹ́ kí Kẹ́mi Abímbọ́lá gbàdúrà yìí. Àròkọ àwọn ẹlẹ́yẹ, àròkọ ẹlẹ́yẹ àwọn àgbà lórí ayé mi ó yá jábọ́ lẹ́yìn. Gbogbo àròkọ ẹlẹ́yẹ àwọn àgbà lórí ayé mi. Olúwa fi iná gbé kúrò lẹ́yìn. Àròkọ ẹlẹ́yẹ àwọn àgbà lórí ayé mi lẹ́yìn ó yá jábọ́ lẹ̀ pẹ̀lú iná. Every evil message of witches and wizards upon my life, go out by fire. I destroy you by fire. Every evil message of witchcraft that they are sending into my life to hinder my glory, to hinder my future, go out by fire. Gbogbo àròkọ ẹlẹ́yẹ àwọn àgbà lórí ayé mi, àròkọ tá palẹ̀ lórí, àròkọ tí àwọn ẹlẹ́yẹ palẹ̀ mi lórí, evil message that witches and wizards are sending into my life to affect my life. I command fire to destroy it now. Gbogbo ènìyàn ẹ jẹ́ kí Abímbọ́lá gbàdúrà yẹn. Masika ponde legeji kaporia. Àròkọ ẹlẹ́yẹ àwọn àgbà lórí ayé mi yìí ó yá jábọ́lẹ̀ pẹ̀lú iná. Pẹ̀lú iná máa jábọ́. Jábọ́lẹ̀ pẹ̀lú iná. Jábọ́lẹ̀ pẹ̀lú iná. Jábọ́lẹ̀ pẹ̀lú iná. Jábọ́lẹ̀ pẹ̀lú iná. Àròkọ ẹlẹ́yẹ àwọn àgbà lórí ayé mi lálẹ́ yìí máa jábọ́lẹ̀ pẹ̀lú iná. Rakosi kaporia. Emoso koplian. Eyi kaponde legresi kaporia masaida. Rika ponde lige mas. Edomia masuti yakaba sudia. Legresi kaporia mosoya maska. Àròkọ ẹlẹ́yẹ àgbà lórí ayé mi máa jábọ́lẹ̀. In Jesus' name we pray. Amen. Olúwa ní ká gbàdúrà yìí gbogbo ènìyàn. Ta ló ń fi àròkọ ogun rẹ̀ sí mi? Èèyàn lè wà l'Amẹ́ríkà, èèyàn lè wà London kí wọ́n máa tẹ̀ Nàìjíríà pa àròkọ ogun rẹ̀ sí. Àròkọ jẹ́ evil message, iṣẹ́ búburú tí dáhùn náà ní àròkọ ìjìnlẹ̀ Yorùbá ni. Ta ló fi àròkọ ogun rẹ̀ sí? Lálẹ́ yìí Olúwa dá padà fún gbogbo àròkọ ogun afẹ́ sí lórúkọ Jésù. Ta ló fi àròkọ ogun tó fi ránṣẹ́ sí mi? Lálẹ́ yìí Olúwa dá padà sí orí ẹ̀. Who is sending evil message to me? Let it backfire. Let the evil message that the enemy is sending into my life and destiny and ministry, let it backfire. Gbogbo ẹni tó ń fi àròkọ ogun ránṣẹ́ sí mi, lálẹ́ yìí Olúwa dá padà fún yàdúrà ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Ta ló ń fi àròkọ ogun ránṣẹ́ sí mi? Lálẹ́ yìí ó yá Olúwa dá padà fún gbogbo ẹni tó ń fi àròkọ ogun ránṣẹ́ sí mi. Gbogbo ènìyàn èyí tó ń fi àròkọ ogun tó fi ránṣẹ́ sí mi lálẹ́ yìí Olúwa dá padà. Olúwa dá padà. Gbogbo àròkọ ogun, àròkọ wàhálà, àròkọ àìní, àròkọ òṣì, àròkọ ìdádúró, àròkọ ìṣòro èyí tá ránṣẹ́ sí mi. Every evil message send it to me. Àròkọ means evil message. Every evil message that the enemy is sending to me, let it go back to sender. Let the message go back to sender. Every message bí iṣẹ́ burúkú tá fi ránṣẹ́ sí ọ lórúkọ ti Jésù. Ó yá ọ̀run dá padà fún ẹni tó ní gbogbo àròkọ àwọn àjẹ́, gbogbo àròkọ àwọn èmèrè èyí tá a fẹ́ sí ọ aláyìí ó yá ọ̀run dá padà. Macapacitoria, Ricapacitoria, Yegebocositoria Masaida.
Makanda lege mosikoria masaidia. In Jesus' name we pray. Amen. The Lord show me a message for somebody now. Mori inala kanti wada. On fait ko ni wonu na le. Bo se fe rin wonu e lo taje oju orun. Olori eni kalala o ri pe won da ina nla kan. O ku die ko rin wonu na yen lo ji loju orun. Mo ri pe àwọn tó dá iná yẹn àwọn fúnra wọn lórí wọnú ẹ lórúkọ ti Jésù iná ogun tá a dálẹ̀ fún ọ ò ní wọnú ẹ iná wàhálà tí ọ̀tá dálẹ̀ fún ìwọ àti ọmọ ò ní wọnú ẹ iná ọ̀tá tí ọ̀tá dálẹ̀ iná àìní iná gbèsè iná àìsàn tí a dálẹ̀ fún ọ ò ní wọnú ẹ ọ̀tá tó dá iná yìí ló máa wọnú lórúkọ Jésù Kristi òru àfihàn pé tó bá jẹ́ pé wọn lọ láàlá yẹn ó lè jẹ́ kí n mọ̀ báyìí kẹ́kẹ́kẹ́ orí iná tó fẹ́ wọnú ẹ̀ ṣùgbọ́n ó kù díẹ̀ kó wọnú ẹ̀ ló tají mo sì rí pé àwọn ọ̀tá ẹ̀ ló wọnú ẹ̀ lórúkọ ti Jésù ò ní wọnú iná ogun lọ iná wàhálà ò ní wọ lórúkọ Jésù Kristi màsíkà pọ́ọ̀lì bá ṣáìdì ẹnìkan wà ń bí mo rí pé màkúrì màsíríà bàtà tó ti bàjẹ́ wọ́n bọ́ kúrò ní ẹsẹ̀ bàtà tó ti bàjẹ́ wọ́n bọ́ kúrò ní ẹsẹ̀ mo rí pé bàtà tó ti já bàtà tó ti bàjẹ́ wọ́n bọ́ kúrò ní ẹsẹ̀ ẹnìkan lọ́wọ́lọ́wọ́ àti tó wò mí lọ́wọ́lọ́wọ́ ẹnìkan wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí Olúwa ti fi lọ́wọ́lọ́wọ́ mo rí pé bàtà tó ti já tó ti bàjẹ́ wọ́n bọ́ kúrò ní ẹsẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí Olúwa ní òun gba ìrìn àjò òṣì kúrò ní ẹsẹ̀ ní orúkọ ti Jésù pé you will begin to have progress as of today. That person will begin to have progress as of today. A worn-out shoe was removed from your leg. And as of today, you will begin to have progress in the name of Jesus. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. Ẹ pariwo gbogbo ẹni tó fẹ́ dá mi lóró, Olúwa dá lóró káwọ́rìbá. Ta ló fẹ́ dá mi lóró? Gbogbo ẹni tó lóun máa dá mi lóró. Lálẹ́ yìí Olúwa dá lóró. Gbogbo ẹni tó fẹ́ fọmọ dá mi lóró. Tó fẹ́ fi iṣẹ́ dá mi lóró. Tó fẹ́ fi gbàgbọ́ dá mi lóró. Tó fẹ́ fi ìpè mi dá mi lóró. Lálẹ́ yìí Olúwa dá lóró. Ó yá sọ di àdúrà. Every person that want to cause me pains, that want to cause calamity and tragedy in my life, Lord, let that tragedy go back to them. Gbogbo ẹni tó lọ máa dá mi lóró. Ó máa fi iṣẹ́ mi dá mi lóró. Lálẹ́ yìí Olúwa dá lóró. Káórí mo sí kápórìbà. Fire to cause me pains, to afflict me, to cause tragedy in my life, to cause calamity in my life. Lord, return it back to them. Kabosigoria. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Olúwa ní kí ẹni ó gbàdúrà. Olúwa ní kí ẹni ó gbàdúrà yìí. Gbogbo ènìyàn gbàdúrà yìí. Mo ń wo Ayaba Makinde. Yetunde from Ado, God bless you. Ayode Yakinola Zema, God bless you. Yemi Olúwaníyì, Pastor Yemi Olúwaníyì, God bless you. Fane Ama, God bless you. God bless you. Madokitola Aminat Olúwayẹmísí, God bless you. God bless you. Ẹ pariwo ènìyàn. Ohun gbogbo tí mo ti ń tiraka, tí mo ti ń fi làkàkà tẹ́lẹ̀. Ohun gbogbo tí mo ti ń tiraka, ti ṣe látẹ̀yìnwá, Olúwa sọ di ọ̀nà fún mi báyìí. Gbogbo tí mo ti ń tiraka, ti ṣe láti àtẹ̀yìnwá. Ní àkókò ìrìn àjò àwẹ̀ àti àdúrà 40 days yìí, Olúwa sọ di ọ̀nà fún mi. Whatever I've been struggling to do in the past, make it easy for me to do it now. Gbogbo tí mo ti ń tiraka àti ṣe láti àtẹ̀yìnwá lábọ́ni gan nínú ìrìnàjò 40 days yìí, Olúwa jẹ́ kó di ọ̀nà fún mi. Gbogbo tí mo ti ń tiraka àti ṣe látẹ̀yìnwá, Olúwa sọ di ọ̀nà. Whatever I've been struggling to do from the past, Lord, make it easy for me to do it. You have been struggling to build a house. You have been struggling to pay house rent. You have been struggling to feed yourself. You have been struggling to do good. You have been struggling to start your home business or to rent that shop. But in these 40 days, the Lord will make it easy for you. Every power of struggling shall be over in the name of Jesus.
gbogbo tí mo ti ń fi ìnira ṣe látàtẹ̀ ìwá ní àkókò ìrìn àjò 40 days yìí Olúwa sọ di ìrọ̀rùn, jẹ́ ó di ìrọ̀rùn, jẹ́ ó di ìrọ̀rùn, káwọ́rìmà jẹ́ ó di ìrọ̀rùn. Gbogbo tí mo ti ń fi ìnira ṣe láti àtẹ̀yìnwá ní àkókò 40 days yìí Olúwa sọ di ìrọ̀rùn. Whatever I've been struggling to do from the past, Lord, this time make it easy for me to carry it out. Let my dream be easy for actualization. Let it be easy for me to actualize my dreams in the mighty name of Jesus. Gbogbo tí mo ti ń fi ìnira ṣe láti àtẹ̀yìnwá Olúwa sọ di ìrọ̀rùn fún mi. Káwọ́rìmà ṣáìdìá. Kabo Sitoria. In Jesus' name we pray, amen. In Jesus' name we pray, amen. Olúwa ní kí Ayaba Mákindé yẹn tó ló gbàdúrà yìí, ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ lójú àlá tó jí sáyé tó di aláìmọ̀ọ́ṣe lónìí Ọlọ́run ló ń dá padà fún ọ. Kí ni ènìyàn gbà lọ́wọ́ mi lójú àlá tí mo jí sójú ayé tí mo di aláìmọ̀ọ́ṣe? Hey, kí ni ọ̀tá gbà lọ́wọ́ mi lójú àlá tí mo fi jí sójú ayé tí mo wá di aláìmọ̀ọ́ṣe mọ́? Lónìí Olúwa dá padà. Whatever the enemy collected from me from my dream, that I woke up and I become somebody that don't know how to do things anymore. In my office, I become somebody who don't know how to do things anymore. In your husband's house, Moshema, you become somebody who don't know how to do things anymore. Whatever they've collected from your life, may God restore it back now in the name of Jesus. Gbogbo ohun tá a gbà lọ́wọ́ mi lójú àlá, ohun tá a gbà lọ́wọ́ mi lójú ọ̀run tí mo fi jí sílé ayé tí mo wá di aláìmọ̀ọ́ṣe mọ́, lónìí Olúwa dá padà. Ọ̀pọ̀ ni wọ́n ti gba nǹkan lọ́wọ́ ẹ̀, ó jáyé ó wá di aláìmọ̀ọ́ṣe mọ́ lójú ọkọ. Girlfriend ló wá mọ̀ọ́ṣe, ó wá di aláìmọ̀ọ́ṣe mọ́. Ẹ̀mí ìtòyé ọ̀gá tí wọ́n ń gbà kan rí, ìgbà tó ń gbà kan lọ́wọ́ lójú àlá, ó jí sílé ayé ó di aláìmọ̀ọ́ṣe mọ́. Ibi iṣẹ́ wọ́n fi promotion, wọ́n gbé promotion ẹni tí ò wọ́ tiẹ̀, ẹni tí ò nípò ni wọ́n ń gbé promotion fún. Ìwọ́n tó bá contract, ohun tó bá wọ́n tó wá dé láìmọ̀ọ́ṣe mọ́, contract tó ń gbé fún ọ, ọ ń gbé fẹ́lò míì. Lónìí mo gbàdúrà, ohun tí wọ́n gbà lọ́wọ́ ẹni ojú ohun tó jí sójú ayé, ó wá dé láìmọ̀ọ́ṣe, ó yá ọ̀run dá padà fún ọ. Màsíkà pọ́ọ̀dì bá gbogbo ohun tá a gbà lọ́wọ́ lójú àlá tí wọ́n jí sójú ayé, ó di aláìmọ̀ọ́ṣe mọ́, orúkọ Jésù Olúwa dá padà. Whatever the enemy have collected from me in the dream, that I woke up and I got somebody who don't know how to do this anymore. My effort was not appreciated anymore, and my effort was not rewarded anymore. Lord, restore that thing that they collected from me in my dream, in the name of Jesus. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Gbogbo tó gbà láwọn lójú olúgbà tí mo fi jí sílẹ̀ tí mo dá mọ̀ṣán, Olúwa dá padà. In Jesus' name we pray, amen. Olúwa ní ẹnìkan wò mí, ọlá orí pé ó sọkún wá sí ojú ayé, ó sọkún láti ojú ọ̀run wá sí ojú ayé. Olúwa ní ọ̀tá fẹ́ fẹ́ wàhálà sínú ayọ̀, wọ́n fẹ́ mú kí kọ́ ní ìbànújẹ́. Sọ̀rọ̀ pé lọ́dọ̀ yìí Ọlọ́run ló ń yí po, òun sọ ẹkún di ayọ̀ mọ́ lọ́wọ́, òun sọ ẹkún yẹn di ayọ̀ fún ọ. Ìwọ tó lálàá tó rí pé ó sọ pé sí ojú yẹn, mo fẹ́ kó ṣáì, mo fẹ́ kó ṣàlùyẹ, mo fẹ́ gbàdúrà fún ọ. You dance and saw yourself cry, you cry for me on you. Because you live, want to be, but I've turned it to celebration, I've turned it to joy. But weeping shall turn to joy. You will not cry. You will not cry over your life, over your children, over your husband, over your destiny. You will cry in the name of Jesus. We pray, amen. Shout amen. Let's quickly go to the word of God. The word of God today, I'm going to rush it so that we can still pray some prayer. Tonight, the message that God gave to me is looking up to God. Looking up to God. We will Ọlọ́run lókè. And we can see it from the text, from the psalm that God used to give us every day. Psalm 121 is a popular psalm that everybody knows. Psalm 121 said, that verse 1 said, I will lift up my eyes unto the hills, from whence cometh my help. My help cometh from the Lord, which made the heaven and the earth.
ó ní èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wà ìrànlọ́wọ́ mi ó ti wá tí ó dá ọ̀run òun àti ayé. Hallelujah. Somebody is here tonight. As you are looking up to heaven, your help will come. The help of God will locate you this season. The help of God will arise for you in the name of Jesus. Looking up to God, looking unto God, the author, that is, what can we understand there? What is the meaning of looking up to God? Say, looking unto God, the author and the finisher of our faith. We need to be looking unto God because He is the author and the finisher of our faith. Aláti máa wo Ọlọ́run tó pé òun ní ìbẹ̀rẹ̀ àti òpin gbàgbọ́ wa. Number 2, you cannot look up and down at the same time. So you need to focus your eyes onto God alone. You cannot look up and down at the same time. Can we try it? All my viewers, can you use one eye to look up and use the second eye to look down? If anybody can try it, let me know now. You can try it. Use one eye to be looking up and the second eye to be looking down. It is not possible. So you have to focus your attention onto heaven because help is coming from you from there. Oh, lè fi ojú kan wo lẹ̀ kó fojú kan wo òkè kò ṣeé ṣe tó náà o gbúdọ̀ gbé gbogbo ojú ẹ̀ sókè sábà wípé dáfídì wípé èmi yóò gbé gbogbo ojú mi sórí òkè wọn ni torí pé níbẹ̀ ni ìyẹ̀lọ́mù yóò ti wá. Number 2. Number 3. Drop all human alternative and seek the true God. Drop all human alternative and seek the true God. Yẹ pé máa wo ènìyàn máa wo Ọlọ́run. Kí ni àǹfààní pé ká máa wo Ọlọ́run? The benefit of looking up to God. Quickly, I will quickly run through it. Just 3. I don't have much time. The benefit of looking up to God. Àǹfààní wíwo Ọlọ́run. Àǹfààní gbígbójú sókè wo Ọlọ́run. Number 1, the benefit is that when you look up unto God, it will connect you with divine help. Looking up unto God connects you with divine help. It is not possible to look up to God and die pitiable in life. No. It is not possible to look up to God and die pitiable in life. God is the headquarters of help. If you need that, look unto God. Looking up to God connects you to a divine help. And somebody is hearing me tonight. Receive help tonight. The help of God will arise for you. The help of God will locate you. The help that you needed. Oh, help of God will locate you this time in the mighty name of Jesus. God is the headquarter of help. In the book of Isaiah verse 7, he says, for the Lord God will help me. Therefore I shall not be confounded. Because I have said like a flint, and I know that I shall not be ashamed. Oh, for the Lord God will help me. Therefore I shall not be confounded. I have set my faith like a flint, and I know I shall not be ashamed. Do not be ashamed in the name of Jesus. The help of God will terminate shame in your life. The help of God will not make you to be confounded. As you are looking up to God, you will not be confounded. The help of God will come to you. He said, for the Lord God will help me. For the Lord God will help me. Therefore, I shall not be confounded. I have set my faith like a flint, and I know I shall not be ashamed. For somebody who's looking at me, you will not be ashamed over your life, over your business, over marriage, over your children. Over that matter, you will not be ashamed. Over that matter, you will not be ashamed. Over that matter, you will not be ashamed. Isaiah 56 said, for the Lord God will help me. Therefore, I shall not be confounded. Therefore, I have set my faith like a flint, and I know I will not be ashamed. Nítorí náà mo ṣe gbé ojú mi ló bí òkúta líle mo sì mọ̀ pé ojú kì yóò tì mí. Ẹnìkan ń wọ̀ lórí ojú òní tì ọ́ lórí ọmọ lórí iṣẹ́ rẹ ojú òní tì ọ́
concerning your business, you will not be ashamed. You will not be ashamed. Shame is not portion in the name of Jesus. Every shame that enemy prepare for you, it's not your portion. It will locate the owner. That shame will locate the owner in the name of Jesus. And Isaiah 41 verse 10 says, fear not, for I am with thee. So, fear not, for I am with thee. Be not dismayed, for I am your God. I will help thee. Can you see that? Má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ, èmi yóò ràn ọ́ lọ́wọ́. Má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ, èmi yóò ràn ọ́ lọ́wọ́. So when you look up to God, you will be connected to the help of God, to the divine help of God. So I beg you tonight to look up to God, and the Lord will help you in the name of Jesus. Number 2 benefit of looking up to God. Number 2 benefit of looking up to God. When you look up to God, you will be connected with divine lights. Divine lights. Tó bá Olúwa, á so pọ̀ mọ́ ìmọ́lẹ̀ láti òkè wá. Ibi tí kò bá ti sí ìmọ́lẹ̀, èèyàn ò ní mọ̀nà tó máa rìn. So, ní mọ̀nà tó máa gbà tí òkú bá ṣú. But when you are being connected with divine light, you will know the way to pass. There is going to be a divine direction. Ìmọ́lẹ̀ Ọlọ́run máa tàn sí ayé lálẹ́ yìí lórúkọ ti Jésù. Ayé rẹ̀ máa kúrò ní òkùnkùn. In the book of Psalm 34 verse 5. Psalm 34 verse 5. Psalm 34 verse 5. It said, they look unto him and their faces were lighting. And they were not ashamed. Wọ́n wò ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. They look unto him and their faces were lighting and they were not ashamed. As you are looking unto God this season, you shall be lighting. The light of God will shed on your darkness. You will know the way to take. You will know the right way to go. You will know where to pass. This is it. God will turn your confusion to direction in the name of Jesus. Psalm 34 verse 5. I told you the benefit of looking up to God. Connection is connection with divine help. Number 2, connection with divine light. And number 3, benefit of looking up to God. You will be disconnected from shame. Disconnection from shame. Disconnection from shame. When you look up to God, you will be disconnected from shame. Any shame around you tonight, may heaven disconnect you from every shame around your life, every shame around your destiny, every shame around your marriage, every shame around your business, every shame in the life of children. God is disconnecting you from every shame tonight in the name of Jesus. Ọlọ́run pín ọ níyà kúrò nínú ìtìjú. Ìtìjú tó wà ayé rẹ lálẹ́ yìí, ọ̀run pín ọ níyà kúrò nínú rẹ̀. Wọ́n wò ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Ìkíni pé ìmọ́lẹ̀ mọ́ wọn, èyí pé they were disconnected from shame. Ojú ò wá tì wọ́n, a pín wọn níyà kúrò nínú ìtìjú. So the 3 benefits of looking up to God tonight is you will be connected to divine help. Number 2, you will be connected to divine light. Number 3, you will be disconnected from shame. And I pray, as you look up to God tonight, the Lord will connect you to divine help. He will connect you to divine light. And He will disconnect you from shame. Every shame around your life and destiny, I command it to go now. I command it to expire. You will not see shame anymore. No more shame for you. No more shame in your life. You are not permitted to look up to God and end in shame. You are not permitted to look up to God and end in shame. Isaiah 54 verse 4 is says, fear not, for thou shalt not be ashamed. Thou shalt not be put to shame. Isaiah 54 verse 4 it says, fear not, for thou shalt not be ashamed. Thou shalt not be put to shame. I pray for somebody over that matter, you will not be ashamed. Over that matter, you will not be put to shame. Over that matter, today, ojú òní tì ọ́, a ò ní fi ọ́ sínú ìtìjú. Mo gbàdúrà fún ẹnìkan lórí ọ̀rọ̀ yẹn, ojú òní tì ọ́. Lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ojú òní tì ọ́. Lórí ayé rẹ yẹn, ojú òní tì ọ́. Gbogbo ẹni tó fẹ́ kó ojú tì ọ́, ayé máa bá sọ pé ìtìjú. Gbogbo ẹni tó fẹ́ kí ojú tì ọ́ láyé, mo gbàdúrà pé kí ayé bá ẹni bẹ́ẹ̀ sọ pé ìtìjú. Ní orúkọ ti Jésù. So quickly, how to look up to God effectively. How to look up to God effectively. I want to go and pray. I will just read through it. How to look up to God effectively. Number 1, by looking away from man,
you can look up to God effectively when you look away from man. Number one, by looking away from man, God can use men to help you. God can use men to assist you, but don't make man your source. Don't make man your God. So how to look up to God effectively? Number one, by looking away from man. Number two, by looking away from self. Don't depend on your own wisdom, on your own strength, on your own connection, on your own beauty, on your own education. I've seen people with first class and they are wrong because they be that billions. So look up to God for help to help you. I've seen the beautiful ladies, they are not married because they depend on their beauty. I've seen people with wisdom, they amount to nothing because they depend on their wisdom. Look away from yourself. Number one, look away from man. Number two, look away from yourself. Number three, look away from the past. If you want God to help you further, look away from the past. Your past mistake, look away from it. Look away from it. So if Satan remind you of your past, remind him of his future that is going to hell. Whenever Satan remind you that you have committed sin in the past, you have done that in the past, you too remind him of his future that is going to hell. Remind him, let the past be past so that you not pass with it. So then when you have buried your past, be careful of friend with a shovel who can dig it out. Àwọn ọ̀rẹ́ kan wà tó máa ń wú àná èèyàn jáde wá ní ó lè mà nígbà kan alágbèrè mà nígbà kan wọ́n mọ̀ pé ó ti yí padà. So when you have buried your past, be careful about people around you who has a shovel to dig your past outside, to dig your past out. So look away from your past. Number four. Look away from your circumstances. Look away from your circumstances. Don't look at what you are passing through now if you are looking unto God, because God will turn it around for you. And the last, number 5, refuse to look down to Egypt for help. Refuse to look down to Egypt for help. That's the last point, and we are going to pray now. Refuse to look down to Egypt for help. And in Isaiah 31, verse 1 and 3. Isaiah 31, verse 1 and 3. I want to read it. Said, woe to them that go down to Egypt for help, and stay on horses, and trust in chariots, because they are many, and in horsemen, because they are very strong. But they look not unto the only one of Israel, neither seek the Lord. Verse 3. Now the Egyptians are men, and not God, and their horses flesh, and not spirit. When the Lord shall stretch out his hand, both he that helped shall fall, and he that is open shall fall down, and they shall fall together. Magbo, oni tó bá lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́, tó lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́, ó ní ìwọ tí a ràn lọ́wọ́, ó máa ṣubú, ẹni tó ràn lọ́wọ́ yóò ṣubú. So má lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́. I said how to look up effectively. I said, number 1, by looking away from man. Number 2, by looking away from self. Number 3, by looking away from the past. Number 4, by looking away from your circumstances. And number 5, by refusing to look down to Egypt. And when you do this, you will look unto God effectively, and God will help you in the name of Jesus. So you are next in line for God's help in the mighty name of Jesus. God bless you as you listen to me. Let us pray now. Say, my Father, as I look to you for help, as I look up to you, let everything in creation begin to help me. As I look up to you tonight, let everything in creation begin to help me. Bàbá mo ti ń wọ̀ láyìí, ìwọ nìkan ni mo gbé ojú mi sókè sí fún ìrànlọ́wọ́. Jẹ́ kí gbogbo tí Ọlọ́run dá, gbogbo ìṣẹ̀dá kó bẹ̀ sí ràn mí lọ́wọ́. As I look up unto you for help tonight, let everything in creation begin to help me. Open your mouth and pray. My Father, as I look up to you for help tonight, let everything in creation begin to help me. Begin to help me. Begin to help me. Everything in creation begin to help me. Let everything in creation begin to help me. As I look up unto you, as I look unto you for help tonight,
Let everything in creation begin to help me in the name of Jesus. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Mo rẹ gbogbo ẹ̀yin tẹ́ wò mí. Mo fẹ́ kó wo ohun tó lè ṣe fún ìṣe yìí. Wo ohun tó lè so wo irúgbìn tó lè fún sí program yìí. Account number wà ńbẹ̀ yẹn. Wo ohun tó lè ṣe. Olúwa ní kí gbogbo èèyàn kó fúrúgbìn fún ìrànlọ́wọ́. The seed for help, for divine help. And you shall surely be helped in the name of Jesus. God will surely help you in the mighty name of Jesus. You can send data, you can send credit card. Mo fẹ́ ká gbàdúrà mẹ́rin àbí mẹ́ta kẹ́kẹ́ báyìí wá gbàdúrà. Olúwa fi ènìyàn bojú láti ràn mí lọ́wọ́. À ń wọ̀kè fún ìrànlọ́wọ́. Olúwa fi ènìyàn bojú láti ràn lọ́wọ́. Olúwa lálẹ́ yìí fi ènìyàn bojú láti ràn mí lọ́wọ́. Lord, use men as a covering to help me. Use men as a covering to help me tonight. Open your mouth and pray. Ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù lálẹ́ yìí. Olúwa fi ènìyàn bojú láti ràn mí lọ́wọ́. Ní orúkọ ti Jésù. Olúwa fi ènìyàn bojú láti ràn mí lọ́wọ́ yìí. Ìrànwọ́ Ọlọ́run mi ò wo ènìyàn. Ìwọ nìkan ni mo wò. Ṣùgbọ́n fi ènìyàn bojú láti ràn mí lọ́wọ́. Lord, use God as a covering to help me tonight. Olúwa sápamọ́ sínú ènìyàn láti ràn mí lọ́wọ́. Darí ìrànlọ́wọ́ sí mi lálẹ́ yìí ní orúkọ ti Jésù. God bless you, sir, my father and Lord. My mentor, Pastor Nyasuji, God bless you, sir. You will see him very soon. Before the end of 40 days, he'll be coming up to pray with you. I'm going to connect him in where he is. He'll be praying for you in his house before the end of 40 days. And God will surely answer our prayers in the name of Jesus. Olúwa fi ènìyàn bojú láti ràn mí lọ́wọ́. Olúwa fi ènìyàn bojú láti ràn mí lọ́wọ́. In Jesus' name we pray. Amen. Ẹ gbàdúrà gbogbo ènìyàn. Gbogbo ẹ gbàdúrà tó kù yìí. Ènìyàn ti ṣe bí ènìyàn lórí ọ̀rọ̀ mi. Olúwa ṣe bí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Ènìyàn ti ṣe bí ènìyàn lórí ọ̀rọ̀ mi. Wọ́n ti já mi kulẹ̀. Wọ́n ti promise, wọ́n ti fail mi. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ẹ̀dá mi ṣe bí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Human being has behaved like an human being in my life. They've promised and failed me. Lord, behave as God and help me out tonight. Help me out tonight. Ènìyàn ti ṣe bí ènìyàn lórí ọ̀rọ̀ mi. Olúwa dìde kó ṣe bí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Ó yá àdúrà. My father, Lord, human being has behaved like a human being. They've promised and failed me. I've looked up to them and I've gotten nothing. I've seen failure. Lord, behave like God and help me out tonight. Olúwa ṣe bí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Ṣe bí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. In Jesus' name we pray. Somebody is listening to me. The Lord told me, foreign and local help will arise for you now. Ìrànlọ́wọ́ tòsí àti òkèèrè. Ó máa dìde fún ọlọ́kọ̀ yìí. You will be located with foreign and local help in the name of Jesus. Receive foreign and local help in the name of Jesus. You that man, you that woman, worship me from anywhere you are worshiping from. Receive foreign and local help this season in the name of Jesus. Ìrànlọ́wọ́ òkèèrè àti tòsí lórúkọ Jésù. Ó yá kó dìde fún ọ báyìí ní orúkọ Jésù. In the mighty name of Jesus. We have more 8 minutes. My destiny begin to attract unusual help and pass. My destiny begin to attract unusual help and helper. Àyànmọ́ mi o, ó yá bẹ̀rẹ̀ sí ní fa láàánú mọ́ra, bẹ̀rẹ̀ sí ní fa olóore mọ́ra, gbogbo olóore mi ní igun ẹ̀yìn àgbáyé, ìwọ ẹlẹ́dàá mi o, ó yá máa fà wọ́n mọ́ra. My destiny begin to attract unusual help and helpers in the name of Jesus. Begin to pray. Pray. My destiny begin to attract unusual help and helpers tonight in the mighty name of Jesus. Robo Kositoria. In Jesus' name we pray. Pray the last prayer. Ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró lálẹ́ yìí Olúwa jẹ́ n rí gbà. Ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró lálẹ́ yìí Olúwa jẹ́ n rí gbà. Lord, show me help. Give me help. Ceaseless help. Let it come to me tonight. I receive ceaseless help. Dáfídì nígbà pé ní ojoojúmọ́ ni wọ́n rán Dáfídì lọ́wọ́ títí ó fi di alágbára. Ogun rẹ̀ wá dàbí ogun Ọlọ́run. Ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró. Ìrànlọ́wọ́ ojoojúmọ́ Mèfíbóṣẹ́tì rí ìgbà. Ó rí ní ojoojúmọ́ ló máa jẹun ní orí tábìlì mi títí ọjọ́ ikú rẹ̀.
mo gbàdúrà lálẹ́ yìí ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró ó yá lọ rí bàbá yìí. Ceaseless help, the help that cannot stop, the help that cannot come to an end, receive it tonight in the name of Jesus. You are going to pray. Olúwa jẹ́ n rí gbà ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró lálẹ́ yìí Olúwa dojú ẹ̀kọ́ mi ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù. Ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró lálẹ́ yìí dojú ẹ̀kọ́ mi, dojú ẹ̀kọ́ mi. Ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró Olúwa jẹ́ n rí gbà. Ìrànlọ́wọ́ tí kò ní àtakò, tí kò lè tí ò lè ṣá Olúwa jẹ́ n rí gbà. Ìrànlọ́wọ́ tí kì í dáwọ́ dúró lálẹ́ yìí jẹ́ n rí gbà, jẹ́ n rí gbà, jẹ́ n rí gbà in the mighty name of Jesus. Receive help that can never cease in the mighty name of Jesus. Bring out your prayer request and your water. I know you have been blessed tonight. For those who watched, I know you have been blessed. Our account number is there to put your love offering. You want to support us? You want to send data? You want to send card? You want to put something in that account? Olúwa ní kí gbogbo èèyàn fúrúgbìn the seed of divine help. Irúgbìn ìrànlọ́wọ́ lálẹ́ yìí ayé máa ràn lọ́wọ́, áńgẹ́lì á ràn lọ́wọ́, ọ̀run máa ràn lọ́wọ́ lórúkọ Jésù. So put your love offering, can put your tithe, can put your vow, can put it there, and God will bless you for doing so in the name of Jesus. Let's pray over our water and our prayer request now. We want to pray over our water and our prayer request. We are going to pray. Olúwa omi yìí sọ domi agbára. Olúwa sọ omi yìí domi agbára. Agbára àjíǹde kó wọnú ẹ̀. Agbára gbogbo ìṣe kó wọnú omi yìí. Tí n bá ti mú gbogbo àmì ẹ má ràn lọ́wọ́ mọ́. Àmì ẹ má ṣàánú fún. Lára mi kó parẹ́. Gbogbo ọfà má yàn lọ́wọ́ gbà. Lára mi kó parẹ́. Ó yá àdúrà. My Father, Lord, turn this water to your blood. As I drink it, let every mark of lack of help be erased. Every mark no help, every mark of lack of help, every mark of disfavor, let it be erased. As I look unto you tonight, turn it to your blood and let your power enter it now in the mighty name of Jesus. Agbára jíǹde kó wọnú omi lọ, kó ṣe agbára, kó ṣe ìwòsàn, kó ṣe ìyanu. Gbogbo ẹni tó ní àìsàn lára tó bá ti mú mi yìí lórúkọ ti Jésù ó yá kẹ́ gba ìwòsàn. Mo fi májẹ̀mú àwẹ̀ tí mo gbàdọ̀ lọ́wọ́ yìí mi ò tí ì mú mi lẹ́ni. Mo fi májẹ̀mú ìgbàdúrà fún yín tẹ́ bá ti mú mi yìí gbogbo orísun àìsàn kó gbẹ, gbogbo àmì máre ànúgbà kó parára yín, gbogbo májẹ̀mú òkùnkùn ayé kó bàjẹ́, ohun gbogbo tá a gbà lọ́wọ́ lójú oorun tó jí sójú ayé tó dálẹ̀ mọ́ ṣe tó bá ti mú mi yìí ọ̀run dá padà fún ọ. Gbogbo ọfà àdánù lára ẹ kó jáde, ọfà àdánù lára ẹ kó jáde, gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà ìkùnkùn, gbogbo ọfà ayé, gbogbo ọfà ọ̀tá lára ẹ kó jáde kó rí àánú gbà in Jesus' name. Rabako seto yamasa. You can share your testimony with me. Wọ́n tó bá ní ẹ̀rí àbí tó lálàá kan ó lè, my number is there. Shout me. You are free to call me. You are free to shout me. You are free to call my number. My number is there. You are free to call me. You are free to shout me. Rabako sitapole masotea. Yegreke poskata yandalia. Lord, turn your to blood. In Jesus' name we pray. Amen. Jagbadua orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa lára yìí agbẹ́niga fún wa gbára fún ọwọ́ àdájì náà. Fún ọjọ́ karùnlógún the 15th day in this 40 days journey. Fún ọ̀nà àtẹ̀gbà bá pàdé. Fún ọ̀rọ̀ tá a ti gbọ́. Fún ọ̀rọ̀ tá a ti gbà. Fún àwọn èèyàn tá a ti rí. Ohun tá a wí náà ni pé bí a ti ń wò ọ́ lálẹ́ yìí ojú òní tì wá. Bí a ti ń wò ọ́ ojú òní tì wá. Ó ní wọ́n wò ó ìmọ́lẹ̀ sì mọ́ wọn ojú kò sì tì wọ́n. Lórúkọ ti Jésù bá a ti ń wò lálẹ́ yìí ojú òní tì wá. Ojú ìgbàgbọ́ wa lórúkọ rẹ̀ kò ní tì wá. Ó ní èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni. Nítorí pé níbẹ̀ ni wọ́n ti wá ìrọ́bí wọn wá dáhùn fún ayé. Ó kí ó jẹ́ kẹsàn-án mi kí ó yẹ. Ẹni tó pamọ́ kí o tó gbé kíyèsí ẹni tí pásítọ̀ kí tó yẹ kì í sùn. Mo gbàdúrà bí o ti ń gbé sórí òkè wọn ni ọ̀run máa ràn ọ́ lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn máa dìde fún ọ. Ìrànlọ́wọ́ òkèèrè àti tòsí lórúkọ ti Jésù. Alẹ́ yìí ó yá kó dìde fún ayé rẹ kó rí àánú gbà, kó rí àánú gbà, kó ṣe rere lórúkọ ti Jésù, kó ṣe rere ọkàn ẹ kó balẹ̀. Bẹ́ẹ̀ ló wá wí o àṣẹgorí ẹ̀ kò ní ṣe yí padà
Jésù Olúwa wa. Àmín. We thank God for strength to forge ahead in this program. Today is the 15th day. We bless God for strength. The Lord is giving us strength. And we pray that He will help us to the end. In the name of Jesus. We will not be weary. We will not be tired. In the name of Jesus. Let's share the grace of fellowship. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forever. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Shout seven hallelujah. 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 Amen. See you same time tomorrow. Tomorrow. Ọ̀la máa ní agbára. Ìpè òṣàrò nìyẹn lórúkọ Jésù wà ṣe.